òun sì pọ̀ jù kí ni máa ṣe nítorí Ọlọ́run ǹjẹ́ sì fẹ́ jẹ́wà o mo fẹ́ jẹ́wà mo fẹ́ jẹ́wà kò sọmọ ládùúgbò tí mo lè bẹ́ẹ̀ sẹ́ kò sí lọ́tún kò sí lósì àtẹ̀yí kan tó tẹ̀ kọjá ìlànà tí ń pè mí sí. Hello láti ibo kí ni mo ṣe láti àmì bàràkì kí ni mo ṣe ẹgbà mi sójà kí ni mo ṣe fún sójà tó fi áfi nínà mi kí mo ṣe sójà bá àgbà mi lé sójà bá àgbà mi lé kí ni mo ṣe fún sójà èmi tí ìfẹ́ kú o tí sójà bá gbà mí lé tí 2 years láyé mi ìgbọ́ràn mọ́ o tí mo bù kú ẹ sì mọ̀ pé àgbàlagbà ni mí mi ní sóògùn sójà o sójà ń bọ̀ àgbà mi lé èmi nídé kí ni mo ṣe fún sójà hello Olúwatóbi lọ́ba mo ti ṣe sójà o sójà bẹ́ẹ̀ sì bọ́ bàbá mi nílé mo tẹ̀ ní pé kí n kí ọ torí èyí ní bẹ́ẹ̀dì rẹ tẹ̀ ní kí n kí ọ happy birthday Olúwatóbi lọ́ba your day no more success for your life good success.